ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ọ̀jọ̀gbọ́n Ọládélé Awóbùnmi? Gbogbo àwọn ọmọ tá a kọ́ ni wọ́n máa ń rò pé ọ̀tá ni wá, gbàjọ máa ń jà. Kò sì rí bẹ́ẹ̀, wọn ò mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ló ń pè mí dọ̀ládọ̀lá. Èmi àti Awóbùnmi yìí akọ́pàdé ní Amẹ́ríkà. Mo rí i tó ṣe tán, mo ní kí ni wọ́n ṣe, ó ní classics lòún ṣe. Mo ní linguistics lèmi ṣe o, ó dẹ̀ dáa púpọ̀, mo ròyìn bí linguistics ṣe rí. Ẹ̀yìn yẹn ló bẹ̀rẹ̀ sí í ṣe linguistics. Ó ṣiṣẹ́ l'Amẹ́ríkà, gbà tó ṣe tán èmi ni mo pè pé kó máa bọ̀ wá sí Ìbàdàn. Ló bá wá sí Ìbàdàn lájọ ń ṣiṣẹ́. Nǹkan tí àwọn èèyàn fi ń rò pé a máa ń jà, ọ̀rọ̀ bí a ṣe kọjú sí èdè Yorùbá, bí a ṣe ń wò ni. Màá fún yín ní àpẹẹrẹ méjì. Àpẹẹrẹ kìíní ò ní pé Awóbùnmi ò ní nǹkan kan tá a bá ti pè ní ọ̀rọ̀ ìṣe, òun láti ní ọ̀rọ̀ orúkọ níwájú àti lẹ́yìn. Bí àpẹẹrẹ, mo ra ẹja. Ra ó wà láàrin orúkọ méjì. Tá a bá fẹ́ wo ọ̀rọ̀ ìṣe yìí, a lè pé rírà ni mo ra ẹja. Pé èyí tí ò bá lè ṣe bẹ́ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ìṣe. Èmi wá ní tó bá jẹ́ pé mo ra ẹja jẹ ńkọ́, rírà ni mo ra ẹja jẹ, kò ní jẹ́ jíjẹ ni mo ra ẹja jẹ. Kò lè ṣe irú yẹn, ọ̀rọ̀ ìṣe dẹni, nítorí a lè sọ pé mo jẹ ẹja. Ìyẹn ni a ní the Yorùbá phrase tá a sọ̀rọ̀ lé lórí, tá a jiyàn títí tó fi jẹ́ pé àwọn èèyàn dẹ̀ ní èyí tí mo sọ yẹn òun làwọn gbà. Gbogbo kíní ọ̀rọ̀ ìṣe ni wọ́n. Tí ọ̀rọ̀ ìṣe tó bá kúrò ní pé ó jẹ́ ẹyọ kan, dandan ni pé kó má lè ní gbogbo ìwà tí ọ̀rọ̀ ìṣe tó máa ń ní. Ìkejì òun ni kí n sọ pé ó pa irọ́ tí fáwẹ̀lì tó bá wà ń bẹ̀, tó bá jẹ́ pé ó yọ kúrò, a lè ní ó parọ́, ó purọ́. Awóbùnmi yìí ní tí a bá sọ pé ó purọ́, pé ìyọ́pọ̀ ni ó ṣẹlẹ̀ láàrin a àti i. Èmi dẹ̀ ni kò lè jẹ́ bẹ́ẹ̀, pé ó pa irọ́, ó pa irọ́. Àwọn ẹ̀dá èdè kan wà tó jẹ́ pé ibi tí wọ́n ti ń sọ irọ́ làwọn ẹlòmíín sọ wúrọ́. Pé wúrọ́ tán wí yẹn, fáwẹ̀lì tó wà ní wú yẹn òun ló wà ń bẹ̀. Pé kì í ṣe pé mo yọ̀pọ̀. Èyí tó wà nú ẹ̀dá èdè tó ní wúrọ́ òun ní òpùpùrọ̀ wà. Irú yẹn tí wọ́n bá gbọ́ wọn ni wọ́n ń jà ní, a sì jà. Kí wọ́n sọ mo lọ ṣe àbẹ̀wò fún àwọn tó ń ṣèdánwò external examiner. Gbogbo wọn á sọ pé kí ni sọ báyìí ni ọ̀gá wọn òun ló. Mo wá sọ fún wọn pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ
ẹni tó bá sọ dáadáa jù ló máa gbà. Ẹ bá sọ pé Bámgbóṣó mọ̀ sọ, mo máa fún yín ní mark. À ń ṣọ̀tá rárá o. Ìgbà gbogbo ó sẹ́ndì WhatsApp sí mi níbi ìjẹta. Ẹ ṣeun púpọ̀. Mo béèrè béèrè náà lọ́wọ́ wọn nígbà tí mo lọ sọ́dọ̀ wọn. Ọ̀rọ̀ yóò dẹ̀ yàtọ̀ síra wọn.